ṣe pàdé lẹ̀ máa mú mọ́sálásí tí rẹ̀ kò ní wà kátó pàdé lẹ̀ máa mú mọ́sálásí tó túmọ̀ sí rẹ̀ kọ́ àti disapọ́ǹtì ọlọ́run. wọ́n tó fẹ́ nìkan lánàá afa àkọ́mọ́lájà lọ́lọ́ yá díẹ̀ wọ́n wá tó fẹ́ nìkan lánàá wọ́n ti láfa kú wọ́n yà ní gbàgbé lórí bàbá tó jẹ́ lọ́sọ̀rọ̀ yà ó ní kílẹ̀ lọ kílẹ̀ bàbá dàwádìí sùnà mo ó ti sí dàwádìí sùnà sí èsè mùsùlùmí má dàwádìí tọ̀jíkà sí èsè mùsùlùmí lọ́jà akọ́ gbogbo èyí wọn ọ̀rọ̀ wá ní tàgé záàdì sùnà àwọn tó bí àwà yìí rẹ̀ lẹ́yìn wọn ò ní tàbí sáfi kú sùnà kẹ́kọ̀ọ́ dé èyí wọn ò ní tàbí àwọn yàwó òfojú kàtàrí sọ́nà lọ́dọ̀ ọlọ́run. Ṣàkẹ́sì fún abúlé ìdẹ̀míyá. so èyí tá aláàbí sẹ́ni náà ṣe pariwo yóò tì amáwá sí ni gẹ́gẹ́ tí fi sọ̀kalẹ̀ ẹjọ́ kò tó lọ sọ́wọ́ àti ọ̀kan náà sẹ́ni islam ti da islam ti rẹ̀ wá ọlọ́run ti gbà lọ́wọ́ wa ọgbà lọ́wọ́ ànábì wa gbé fáwa amẹ́mọ́ta aláàkì kásọ̀ kan yín náà lọ́wọ́ kásọ̀ kan yìí oní program islam ìwà àbùn nǹkan dà sẹ́yìn mọ́ wa lọ́wọ́ torí tá a bá ṣọ̀kan ìtí wọ́n ní ìdìbẹ̀ lọ́wọ́ èmi ìtẹ̀mí ní ìdìbẹ̀ lọ́wọ́ wọ́n nígbà tá a bá ṣọ̀kan tó di tiẹ̀ mú tí mo di tèmi mú islam láwọn fi ajẹ́ àmọ́ tá a bá ṣọ̀kan tá a gbàgbọ́dọ̀ gbogbo ń tá a fẹ́ nínú islam yóò dòun ọ̀kan lọ́wọ́ sì fi á ṣe gbogbo ń tọ́lọ́ fi gbẹ́sì wà yí kalẹ̀ èyí wá dàrú ọ̀rọ̀ pé tó ọba wo bọ́lá ń ṣe sọ̀rọ̀ ẹ̀sìn kí lọ́lá ọ̀fẹ́ bá dé ká máa tí wákàtí máa gbójú máa ó dẹ̀ lọ́sọ̀ wá Kí ni sọ̀láàtà? Bọ́lá báyìí náà á rí wájú náà bá mi náà lé. ẹ máa mú ni àtúbà bẹ́ẹ̀ àyílà bẹ́ẹ̀ alágbà bẹ́ẹ̀ mọ́tòlù bẹ́ẹ̀ ìsáyì bẹ́ẹ̀ báwo lọ́sẹ̀ pàdé bẹ́ẹ̀ máa mú mọ́sálásí tí rẹ̀ kò ní wà kátó pàdé bẹ́ẹ̀ máa mú mọ́sálásí tó túmọ̀ sí rẹ̀ kọ́ àti disapọ́ǹtì ọlọ́run unity wọn lọ́jọ́ ọlọ́run lógún unity wọn lọ́ bá dé bíi Ramadan ipe Yà á yọ ọ́lẹ̀ ní náà àmàlú. Òtúbà lè kún sí àwọn Ramadan kàwé ọ̀rọ̀ lọ́lẹ̀ sí Mùsùlùmí ìmùràánù. ó tọ́ tó sùn ọlọ́wọ́ ọlẹ́gbà rẹ̀tàdọ́wà ọlẹ́gbà yàmù ìgbébi tó bá bí ọgbà àmọ́tá àpapẹ̀ Ramadan àti ní Amẹ́ríkà àti ní Europe ní jẹ́ ní kìíní kan ní Canada kan ní gbogbo bí ó wọ̀ jẹ́ láyé oṣù kan náà unity lọ́nà bá dé bẹ́ẹ̀ ẹnì kò ní gba Ramadan kẹsẹ̀ sáà bá ń bọ́ọ̀bù àti sọ pé Ramadan ló bá bọ́ọ̀bù adájọ́ kìí ṣe Ramadan oṣù kan àwọn ọlọ́fẹ́ lé unity ìwúlọ́kọ Ọlọ́run ló fi ṣe bẹ́ẹ̀ tó bá kò níbẹ̀ yẹn Ọlọ́run unity lọ́nà bá dé bẹ́ẹ̀ ọ̀rọ̀ ájì wá sí ni. Wàá sí mi náà níbi láti ọ̀dùn ìpàdé ọlọ́run aláàbùnì lọ́bìnrin àti ìgbàlè múlì máa ń kiri àmì. bọ́ọ̀bù àgbà wúra ló kù kó lọ sáájì ní rọ̀bì ra wa nígbà lọ́wọ́ rẹ̀ kódà kó o ṣe ní rájà bù ní sáájì bó o ṣe ń sábà ní àjì bọ́ ẹ̀ka ló fi sí lọ́dún unity lọ́ba bá dé bẹ́ẹ̀ unity lọ́ba dé bí irun tá à ń kí ìwọ ní káṣó tó ló kí mu ọwọ́ kábọ̀ ìyá kaná àbúrò wáyé ìyá kaná sẹ́yìn. ìwọ yọ kán kírun ọwọ́ àlọ́ jọ̀bí gbogbo èèyàn ìyá kaná àbúrò. wọ́n ìyá kaná sàhí ìyá kaná sẹ́yìn. ẹ̀yin lè wá lẹ́kì ìrìndí kan sọ́rọ̀ ọ̀gá ẹ̀yin lè wà lórí ìwọ ní kání àmọ́ òun jàmá ló fi ń bọ́lọ̀ ń sọ̀rọ̀ ó lè yá unity wọn la ní láti ṣe ó bá ń láti ká o ẹjọ́ tí bàbá ti president àpapọ̀ àwọn ẹlẹ́sìn kejì ni wọ́n pè pé tó ọba ti fún wa ní fáìsì yà ní dìbò ó bẹ̀rẹ̀ sí pọ̀ tó ìkẹ́fẹ́ dìbò fún ìní wọlé ìfún yín ní fáìsì fi jáde lọ́dọ̀ wọn wọ́n sọ fún abáṣepọ̀ tó ní ìsìlámù yìí sọ àpánipọ̀ wa tá a béèrè tá a ti nìkan kàbèrè ibi ọ̀tọ̀ọ̀tọ̀ láti àti gbéra wa yẹrẹyẹrẹ kìnìún kan society kan ní kìnìún kan society kan ní wọ́n kàbá dé kìnìún sára wa a ti gbàgbé kí ní bíẹ́ ìsìlámù bọ́rọ̀ ìsìlámù bá ti dé ìpìlẹ̀ wa ẹ̀sìn ní sáré gbogbo ìtọ́jẹ́ tuntun ẹja pàtì wọ́n kọ́ mẹ́ta lánàá àfa àkọ́mọ́lájà lọ́wọ́ yá díẹ̀ wọ́n wá kọ́ mẹ́ta lánàá wọ́n ti láfa káyọ̀ bá bẹ̀rẹ̀ ìbára bìyànjú lọ́wọ́ yá ó ní kílẹ̀ lọ kílẹ̀ wà lọ́dọ̀ àwọn àdìsú náà múlò ó ti sí àdìsú náà sí èsè mùsùlùmí má àdù tọ̀jíkà sí èsè mùsùlùmí lọ́yà àkọ́ gbogbo èyí wọn ọ̀rọ̀ wá ní tàgé àdìsú náà àwọn tó bí àwà yìí rẹ̀ náà ni wọ́n wò ní tàbí sáfi kú túnà kẹ́kọ̀ọ́ dé èyí wọ́n ò ní tàbí àwọn yàwó fojú kàtàrí jọ bẹ̀rẹ̀ Ọlọ́run. Ṣàkẹ́sì fún abúlé ìdẹ̀míyá. so èyí tá aláti sẹ́ni ẹ̀sẹ̀ pariwo yìí wùtì Ọlọ́run tó pín ìka rẹ̀ kó tó kà wá inú ẹ̀sìn wà yìí mùmìnì ọwà ń bẹ onímọ̀ ẹ̀sìn wà yìí gèfèrè ọwà ń bẹ inú ẹ̀sìn wà yìí wúlì ìdí ọwà ń bẹ Ọlọ́run pín ní fíríkà ni ìwọ wá dé nìsí o ní inú ìtumọ̀ èdè rẹ ni pé kò sí gèfèrè lórí rẹ yìí mọ́ mùmìnì nìkan ní ọmọ kò wọ́n tara ẹni bọ́ parí ìdọ̀tún lábẹ́ ìdúró sì sẹ́kù náà. wàlá sàrọ̀ búkà. ọ̀rọ̀ ni lọ sí àrọ̀ búkà má bùdọ̀ dàmú ara rẹ. lọ́wọ́ sàrọ̀ búkà. làwọn bọ́dọ̀ máa fi láàrin ní kúrú jẹ̀díyà. ọba ní lọ́wọ́ sà tó bá wù mí ní kápẹ́ wò. làwọn bọ́dọ̀ máa fi láàrin ní kúrú jẹ̀díyà. gbogbo tó wà lórí ìjọba pátápátá gbogbo ẹni tí wọ́n bá òwú níní. àbáńdà tó kiri wò náà sàáta yẹ kúrú ní. tí wọ́n bá wù tó lè lọ́wọ́ àlọ́jà àwọn yàn bá ní ṣe gbogbo wọn gbọdọ̀ bí wù ní ṣe wọn bá tó ọba lè ṣe kókó bẹ bá a pariwo dọ̀tún la mẹ́wàá ọwọ́ adúlá sí ni ìgbóná mọ́ máa ṣe ìdókùn ní gbéṣẹ́ nínú sẹ́tọ̀ lọ́dún náà ní ìfẹ́ kí sílẹ̀ nìkan tó kù lé nílẹ̀ ìmọ̀ òun gbé sáà yẹn wọ́n kò tá kí á lè ní
kí wọ́n sọ fún ìdíje gbọ́dọ̀ ọ̀fẹ́ kí mùsùlùmí kò kù mọ́ a gbọ́dọ̀ ń ṣe nìyẹn ìṣọ̀kan ńlá lè ṣe láàrin ara wa léyìí tá a bá rí wípé àwẹ̀gbẹ́ kejì ẹnìkan súnà ni ẹnìkan tẹ̀bílíìgì ni ẹnìkan gbàkan àdìtọ̀ níkà ni a wò wípé ibo làṣẹ juwa àdùgbùlù wàkọ̀sábì ibi àṣẹ juwa àwọn àdájú kọ ọ̀run èyí ò sí nẹ́ẹ̀sì ni gbọ́dọ̀ níkà ní pé tí ò sí nẹ́ẹ̀sì wa à nígbà lọ́wẹ́ èyí tó ṣe yóò sí nẹ́ẹ̀sì àbá nẹ́ẹ̀sì wa báyìí súnà tó gbé wájú wọn náà nítorí gbé wájú òkè sí náà nẹ́bí gbé wájú ànábì wa mẹ́tọ̀dù tó lò fẹ́ sí tí ẹ̀sìn yìí fi rinlẹ̀ tí a bá fi fíìmù rẹ̀ hàn yàn ó ní dìde fíìmù bá ànábì ṣe kó tó ti kọ́ ìsìlámù yìí mú kalẹ̀ fún wa wọ́n láyé ó pé dìde gbogbo wé wọ́n sàmúlò náà ní ọ̀tàbá tó gbé gbà báyìí tọ̀ bọ́yá ẹ̀tì ẹ̀tẹ̀lé wa bọ́yá ẹ̀sẹ̀sì ìyàwó èèyàn fi tẹ̀lé o ẹ̀rọ mi ò ní kọ́nà ọ̀rọ̀ àmẹ́bí iṣẹ́ fẹ́nìkan àmẹ́bí ọlọ́run yìí jìnnì nílùú kan ìwà rẹ̀ ni wọ́n torí ẹgbẹ̀ sílámù tó bá sì wá kábíráìsì ọ̀rí rẹpẹtẹ sẹ́ni tọ́tọ̀ sí mẹ́sàrásì tí wọ́n fẹ́ lù tá àmẹ́bí rẹ̀ gbọ́dọ̀ ẹ̀mẹ́bí ẹ̀dá kòtò lọ́wọ́ mọ́bì ó sùn wọ́n hàn ọ̀tọ̀ sí mẹ́sàrásì àmẹ́bí rẹ̀ mọ́bì ok nígbà tó bẹ̀rẹ̀ ẹ̀tẹ̀lé ẹ̀sì má fàbùrú kankan sí kẹ́ẹ̀rí pé ó sèfù wọ́n wá sí wọ́n ṣe lè jáde wọ́n jáde ọwá gbọ́ ó ti wá ní jìnnà sàmójú ẹ̀yìn báyìí àdúgbò jẹ́ ẹ̀bẹ̀kẹ̀ ni wọ́n fẹ́ pọ̀ wá jẹ́ ẹ̀bẹ̀kẹ̀ fún ẹ̀ lọ́wọ́ ronú ẹgbẹ́ ẹ̀sìn yìí dá púpọ̀ wọ́n mọ̀ fi kankan sí ní ọwọ́ padà wá bà níbi adé ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ àìlọ́lá àná Muhammadu Rasulullah. àbẹ́ ìtọ́kùn kanú mọ́sálásí táwọn sábẹ́ náà nígbà tó dájú sòjẹ́ káwọn náà yẹra díẹ̀ nígbà wọ́n èdè wọn ti rẹ́ tó fẹ́ gún pa ọlọ́run wá gbàṣẹ fún ọwọ́ rẹ̀ dé báyìí àwọn mọ́rù dé wọ́n sì fẹ́ bẹ̀rẹ̀ anábì rẹ̀ mọ́ bẹ̀ anábì ní kí ló dé ó nílùú rẹ̀ bí mi náà ni anábì rẹ̀ kò sí ní kankan ọlọ́run mọ̀ sùn ẹ̀sìn òun náà padà wá gbà sí lábùlé àbẹ́ ìtọ́ ní ìkànnì jẹ́ tẹ̀lé ọlọ́run ọba àwòjọ èyí ní ọmọ kẹta adẹ́táìsì nílé mi máa ń jẹ́ ẹ̀sẹ̀ gan wọ́n máa ń jẹ́ ẹ̀sẹ̀ gan tẹ́mi rẹ̀ bá jẹ́ jẹ̀sẹ̀ tó ọba dá ni mo tó gbà kọ́lọ́ nǹkan ọ̀sẹ̀ anábì ní jẹ́ abẹ́kẹ̀ nítorí ẹ̀sìn. wọ́n sì mẹ́kẹ́ wọ́n kẹsẹ́ anábì bá dá olówó ẹnìkan dáhùn ní tó mú wọ́n tó fi dáhùn ọlọ́run wọn sẹ́ ó di mùsùlùmí. abẹ́ta anábì wọ́n sọ bí mi yìí kẹ́nìkan bá tó dá agbóníṣe kó ní anábì fúnra ẹ̀ lọ́sọ́ dédé ẹni tí mo bá jẹ ẹni tó bá dájé ìwọ rẹ wà lọ́rùn mi nù ikọ́ yọ́ bíi àkíyàmù kan náà tó bí mi ẹ̀yin ni ni o kọ́nà dèjì ẹgbẹ́ àwọn tó tó bá kìámà ẹni tó bá náwó olówó náà o anábì ni wà náà olówó ni má jẹ ẹ̀mù kọ̀ǹdísàn owó fìnnà anábì ni kí kọ̀ǹdísàn ọ̀ bọ̀rọ̀ alẹ̀ ni ọ̀ bọ̀ gbogbo ara lẹ̀ wọ́n wà nù ọ̀lákẹ́ yìí anábì ni ẹ máa bọ́ sọ mi sọlá sàdàm kó tó dọ̀rọ̀ sí mi lọ́rùn jọ́ bíi àkíyàmù ẹjọ́ fẹ̀tọ̀ rẹ̀ láyé anábì wa bọ́ra wọ́n wá wo ẹ̀yàn nẹ́bí ó ní ilé ọ̀nà wọ́n ní átìlù kan bẹ̀rẹ̀ rẹ̀ nígbà tí fojú kan bí ọmọ ọdọ̀ àdìjẹ́ náà yíyá mọ́ fẹ́ wò. àbíbá ọmọ tí mílẹ̀ láìlè tàlà wọn lọ́wọ́ tàbọ̀ sọ́ǹgẹ̀lì ìsọ̀lìkọ́lì bí láwọn bá dùn fìdí àwọn olíkà. ànábì kó tó fìdí ẹ̀sìn múlẹ̀ bẹ́ẹ̀ bá wà kọ́ sí ànábì èsọ̀dẹ̀ yìí máa bínú àmọ́jọ́ bínú lérí ẹ̀tọ́ ibi ọba ti rẹ̀ kó ní sùúrù wá ní sùúrù tó mọ̀ pé àdídìdìrín ni gbogbo zambi aláàrẹ̀ nìkan sọ̀rọ̀ jẹ̀bi pé dáná ẹ̀ kí sẹ́gun ló bínú kó mẹ́ni àbùkù lánàá kìí sàbùkù àwọn àwọn pèèyàn sẹ́sìn mọ́ bá tún bínú kó mẹ́ni náà tẹ́tí lọ́gbẹ́ àdúrà fún ọlọ́run àwọn ẹ̀kọ́ ṣe sùúrù náà ọ̀yà rẹ̀ ọjọ́ ìbànújẹ́ lọ́wọ́ fún èkì ní ìbànújẹ́ ló mú ló fi di áàkì báwù àwùkọ́sẹ̀ wọn náà wà rí lára wọn ní ìsìn. wàlá ọkùnrin náà bá sẹ́ńdì káyé ìsọ̀lìkọ́lì bí láàárọ̀ máa dùn mí ní àólíkà lọ́sàálẹ̀ yìí bí mo fẹ́ dé. ṣé báwo ni ohun yìí nìyá ẹ̀kú níbo náà booru ìyá ẹ̀kú ó ní ìyá ẹ̀kọ́ bẹ̀ ìyá kú fèmí náà kì àníjọ́ bí àbíkú nǹkan ni mo níwà sí mo dé bẹ́ẹ̀ mọ̀ sọ́kò ní ilé sí ìyá ẹ̀ wá kú ọ wá di àrẹ̀bọ̀lẹ̀ ọ wá jọjọ́ ìyàwó ní wọn sọ fáwọn yẹn pé bàbá kí ìbá ètò bẹ́ẹ̀ onídìí o àwọn kan ní máa gbọ́ àwọn yóò sì gbọ́ onídìí bẹ́ẹ̀ ó sì pàyẹ́tì ọkọ̀ àwọn èèyàn ti ọwá wá kí n wá òkú àjẹ lọ sán lẹ́sàn kí èsì tuntun ọjọ́ mùsùlùmí ọlọ́mọ wá débẹ̀ ìdí èèyàn wá sí ẹnìkan làwọn káyìdá àbúkọ túbọ̀ lọ sí mímọ́ a lè ṣe wá sí fóun ní ìsìnkú ìdí èèyàn tó ṣe ọtí ọgbọ̀n máa débi wípé ẹsẹ̀ èyí ṣe ti yẹn náà wá sọ ìta gbangba. wàbí bá ti mi lọ́la ìdá lọ́wọ́ ògùn tó bá sẹ́ńdì káyé ìsọ̀lìkọ́lì bí láwọn dùn mí ní àólíkà bá àfọwárí hó lọ́sẹ̀kì fi làwọn wà sáwírí hó bèlè àwórì fàyíṣà àṣàkùtà wọ́n kọ́ wá kálí àlàlá. kí ló dé ń ta kéta àdìgbò ìwọ̀n kan náà wà yìí máa wọ́n lábẹ́ ìmọ̀ musa àti àdìmọ́lì kí wọ́n pè wọ́n ní lọ́jọ́ kan èrè tí mo wá sọ̀rọ̀ ẹ̀mí ẹni tó ga ní wọ́n ń gò
wọn lọ wá yọ bàtà ẹsẹ̀ rẹ̀ kí wọn kó gbogbo àyà rẹ̀ àwọn ọmọ tí wọn rò pé nǹkan kò tí ní ó lẹ́nu ìyí tí ń kọjá yìí rẹ̀ wọn gbọdọ̀ bẹ́ẹ̀ bí yìí pé ìjẹ́ nǹkan kan wájú Ọlọ́run mo sọ wá sí ikú yìí náà ni ó kọ́ dé mo fi sàrà bàbá tó bí wọn lásìkò àwọn reluwé àwọn òyìnbó òṣìṣẹ́ reluwé ni àwọn fámìlì wọn kọ́ mọ́sálásí kì í wá wá mọ́sálásí kò ní wá wéèrè ó lè gbóṣù mẹ́ta tọ́ba dé yóò tún wálẹ̀ kan wọ́n wá ní mọ́sálásí ọba kú ní abáná òun ní ṣe bẹ́ẹ̀ni tí èsì wá mọ́sálásí bọ́dẹ̀ ní sùpọ̀ wá sí ọdẹ lọ́kẹ̀ẹ́ta ni àwọn kí ni wọ́n pè wọ́n kírísítẹ́nì lọ sí ìtọ́sọ̀ owó fámìlì rẹ̀ di kírísítẹ́nì. kébì ọwọ́ sọ ń ta gbangba níbi ẹ̀ta àwọn ètò pé tọ́ba ti wá mọ̀ níbo ìyá apọlọjáìsì èmi lọlé gbogbo àwọn afọwádìí di káàdó lùtì wọ́n ló wò sèṣì láàmù ibo níbi ìwọ wọn lọ. ọ̀bì bá ìjọba ìlú ìdájọ́ fún wọlé kùnkà bá sọ́nìkẹ́jì ìsọ̀jìbá níbi lọ́wọ́dún ní ìyá oníkà máa bọ̀ áníwó wàsáyébìrì náà wàsáwìrì wọ̀bẹ̀rẹ̀ áfùrì wáyé náà àtàkùnkà bá tàwọn àtàrí àlàyé ìrìnà ẹ̀lá ọkọ̀ náà lọ́yìn níta gaba gbaná àbùkù olóògbé mo ní o síríọ̀sì bọ́bá gbẹ̀yìn bá tẹ̀ wá kàmílá bùkù tọ́lọ̀ wọ̀ kàmílá bùkù tọ́lọ̀ bá fi kọ́ bùkù tọ̀dọ̀ rẹ̀ kọjá yíká gbọ́dọ̀ lọ́wọ́ kàmílá bùkù lọ amẹ́ ìta sí òbèrè àbùkù ó rí pé gbàtẹ́ ìyọ̀ kàńdà wẹ̀ tó dé kọ́ wá dìde wọn sunkún ọlọ́run fẹ́ràn yìí mí náà ti fẹ́ràn yìí mo fi parí àmì tì níjọ́ yà mí kó bí wá dúró tì yín ẹ bá ń sàdúrà fún yà mí èrè ọkàn nù ẹ dákun ọjọ́ ti lọ káfíńì ìjọ kejì mo láti ṣe àdá ọdí ọba ọba àdá ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ lẹ́bọ̀ ọ̀rọ̀ parí ẹ̀. ẹ̀ẹ́dẹ̀gẹ́rù ẹ̀bùdókù pàdé láàrin sọ̀rọ̀ yẹ́kínú wáyébùdókù wọ́kì ìrà sọ̀rọ̀ yẹ́kínú. wọ́n ní ká àjọ kan là wá ń ṣe Allah àjọ kan là wá ń ṣe Allah ọ̀gá àjọ kan là wá ń sọ iṣẹ́ ká àjọ kan là wá ń ṣe ẹ̀ka àwọn àkàlù yà wá lọ́tọ̀ọ̀tọ̀ àjọ kan là wá ń ṣe Allah àjọ kan là wá ń ṣe ọ̀gá àjọ kan là wá ń sọ iṣẹ́ ká àjọ kan là wá ń ṣe ọ̀gá àjọ kan là wá ń ṣe ẹ̀ka àwọn àkàlù yà wá lọ́tọ̀ọ̀tọ̀ àjọ kan là wá ń ṣe. ọlọ́mọ kan sìlámù ládùúgbò ọlọ́mọ wọ sìlámù ní ọlọ́mọ dojú ti sìlámù ọlọ́mọ àkótó ní ọlọ́run ọlọ́mọ àjẹmọ ọlọ́run ọlọ́mọ àfà ìmáàmù àfínì ọlọ́mọ ṣe yíyá sí ma fún yíò bí ẹni ṣe púpọ̀ sí púpọ̀ sí púpọ̀ wọ́n ti ṣe ní tí ó parẹ́ àjọ ìgbàgbọ́dọ̀ dálẹ̀ fẹ́ náà ọ̀gá